Ekudete asiku yu, buki ikabo si akoseiro. Eyi tu wa ti ilese iroyin, ilese radio, ogbon, tu wani lomosho, omosho lawa. Iroyin tu, ti wa wolowo, onu wipe. Ogbomoso Baptist Conference, iye ajo ipinle ti awon tebome ninu ogbomoso ti abewo si kabesi. Alaye Oluwa is Imperial Majesty Oba Gandhi Olaoye Afolabi Oruma Gegeta ni afin won ni bi ojo lo seyin eti abewo yi on lati fidi agbekale to ti wa nle mule kisi ni agbekale na li opolopo do seyin baba nla oruma gege yen o ni ti fi ile Bowe University you know, speak to that one see medical center ni bon awon ijo ni pelu ile ti seminary wa nibe sugbon nigba pe ogoro girege tori pe adehun to wa lori le tele ni pe mo ya o da pada fun mi leyin opolopo odun iye ti olopo ni leasehold awon wuye waye wipe oye ki yo pada si odo awon ni nigba na olohun awon eniyan si abewo si odo kabesi oye wu to waja ipe yi baba si pe awon mo yonda ile yi o fun hospital iyen bu ati seminary fun convention baptist patapata sugbon ni kete ti o de wipe oye wu mi baba shon ti ogbomoso mi ti le ogbomoso shon ti le ogbomoso fi aye sile ti kabesi miran ti majesty oni awon idile kan ti amo si so wi awon ile ebe ti ogbomoso ko baptist hospital si ati seminary Oro yi lo wa mu ki awon Baptist Conference se abewo si odo laye Oluwa Gandhi to si je pe le die are gbogbo convention ti Baptist na si abewo baba his eminency Australia koji ohun to wa je oro si kabesi laye Oluwa Gandhi so fun ajo netebo mi Nigeria oni pe effort kan bale o ohun gbogbo ti baba mi se iyen oye wu mi ti mo yin mi oba to gbose ori e na ni mo wa ko si idi kankan fun wa lati lo sile ejo ohun to wu ti idile kankan ki won so ohun to ye wu mi se ibe na le mi si tedo si ori re mo si fi si oye wu mi ni pe o ti fi ile fun hospital ati seminary na faramo bi on ko lati wa so efo kabale awo do si ile tori pe ile ti di seminary ati ti baptist hospital konetu bai lo no ti royan le se di ogbon ogbomoso la wa fun toni oruko mi le si ni abi ojela bukiyo eku kale